ìwọ ni mo fẹ̀yìntì olómi ọba ní ká dáwọ́jọ ìjòyè ní ká fagùn bébí mi yà tún fàìnù rẹwà tún yà tàtù ẹ̀jẹ̀ kì í sin kalaba. lọ́mọbìnrin tó yẹ pé nígbà tá a lọ tọrọ ẹ̀ owó ìyàwó gbọ́ ìyá gbọ́ ọmọ gbọ́ ẹ̀gbọ́n gbọ́ àti gbọ́ aráalé gbọ́ aládùúgbò gbọ́ gbogbo àwọn kan ló gbọ́ ká sanwó wọn gbogbo ẹ̀ ni mo san. irọ́ ni o àbí ṣé orí ikọ̀ tí mo rí ni ṣé mọ́tò kúnlẹ̀ kọ́ ni mò ń wò yìí ni. mọ́tò wọn náà ni. kúnlẹ̀ nìkan pàkó obìnrin mà lọ gbé síwájú yìí. irọ́ ni o. wọ́n tún jọ wáṣọ kan náà. irọ́ ni o akábílẹ̀ tó kúnlẹ̀ bọ́ọ̀lẹ̀ mọ́tò kọ́ mi kí ló wá kò ní bá wọn lọ́rùn. mo ṣe rí wípé ẹ̀yin méjèèjì ọ̀tá mi nìyí. In what way? ó mọ̀ ẹ́ lò mú ìwé kó lọ kọ sítórì fáwọn onítìátà jọ má bínú ṣé aláǹkó ẹ̀ ó ti kú ni ṣé bó ṣì wà láyé ó dẹ̀ lọ bá kó lọ fẹ́. kí ló ń ṣe ẹ́ náà ṣé olókè mi lẹ́yìn ọ̀run ni ebi tí mo yìí bí ẹnì yìí ó dẹ̀ ń lé níwájú mi ò ń lé ní fùrùkọ́kọ́ ó fẹ́ máa rìn kiri ìní máa ń já bàtà òògùn pàápàá fún aṣọ ya kí ló ń bá ká wọ́n dẹ̀ ń bá sọ̀rọ̀ ó dẹ̀ ń lérí ó dẹ̀ ń kọ́ni mọ́lẹ̀ níwájú ta ni. always love you. àdúrà tí ẹ̀yin méjèèjì ṣe ò ní gbà. ìwọ ẹja dúdú yìí ìwọ ló ń bá èmi du ìyàwó mi.